Assalam Aleikum wa rahmatullahi wa barakatuh. Sí gbogbo ilé, ẹ káàbọ̀ sí orí ètò mi lénìí. A fẹ́ kọ́ bẹ́ ṣe ń ṣe ata díndín láti fi jẹ Egbo Ati Ewa. Ata díndín láti fi jẹ Egbo Ati Ewa. Ohun èròjà tí mo fẹ́ lò lénìí ni tatase tí mo ti lọ̀ tẹ́lẹ̀ tí mo ti sè. Rodo mo ti wẹ́ sílẹ̀ tẹ́lẹ̀. Òróró yóò ju 50 lọ́nà 5 lọ. Ẹsẹ̀ ẹran, shaki, abodi, imú ẹran, okan àti oríṣiríṣi ẹran. Nǹkan ìrànlọ́wọ́ tí mo máa lò lórí ètò lénìí òun ni cook kenwood. Eléyìí dá fún ẹlẹ́nu kan àbí ẹbí tí wọn ò ju méjì lọ. A lè fi lọ́tà, a lè fi ṣe oúnjẹ lẹ́ẹ̀kan náà. Nítorí pé àlùbọ́sà tí mo fẹ́ lò ó pọ̀ ni mo ṣe ń lò láti fi wẹ́ àlùbọ́sà náà. Àlùbọ́sà náà ti wẹ́ tó bí mo ṣe fẹ́. A lè fi lè lọ́ta, a lè fi ṣe oúnjẹ. Àlùbọ́sà mi ti wẹ́ tán. Ìjákulẹ̀ tí kinní yìí ní ni pé tó bá fẹ́ fi lọ́ta ó lè tẹ́ sílẹ̀ kó wá lọ. Tó bá ti gbọ́wọ́ kúrò ńbẹ̀ kò ní ṣiṣẹ́ mọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Allah. Bismillahirrahmanirrahim. Páànù yìí ti gbóná tó. Mo fẹ́ da òróró mi sínú rẹ̀. Mo fẹ́ kí òróró yìí gbóná dáadáa. Mo fẹ́ kí òróró yìí kó gbá dáadáa láti fi fún ata mi ní taste ata díndín. Ẹ jọ̀ọ́ ẹni tó bá mọ tán pé taste ní Yorùbá kó kọ́ mi o. Mi ò mọ tán pé taste ní Yorùbá. Iye rodo tí mo fẹ́ lò ó kún sí 50 lọ́nà 5 ó dín ní 10. Tatase lítà 2 ni mo fẹ́ lò. Tomato lítà 1.5. Òróró ìdá 4 lítà. Òróró yìí ti gbá tó. Mo ní láti da àlùbọ́sà sí. Mo fẹ́ da àlùbọ́sà mi sí inú òróró náà. Bismillah. Àlùbọ́sà mi ti dín dáadáa. Mo fẹ́ da rodo sí. A máa rò lóòrèkóòrè láti má yẹ kó jóná. A ní láti dín ata rodo yìí fún ìṣẹ́jú 5 ká tó da nǹkan míì sí. Ní tó kàn tá máa dà sí ni tomato. Nítorí pé mi ò tíì ṣe tomato yẹn tẹ́lẹ̀. A fi tomato yìí sílẹ̀ kó ṣe bí ìṣẹ́jú 10 sí 15. Omi ẹran tí mo ní lélẹ́yìí òun fẹ́ dà sí.
á rò pọ̀ dáadáa. Curry powder, ṣáwá lílọ̀, edé lílọ̀, tó láti da tàtàṣé sí. Ẹ má gbàgbé pé mo ní a ti ṣe tàtàṣé yìí sílẹ̀ tẹ́lẹ̀. Tàtàṣé tí mo lò kù níbi ọbẹ̀ ẹ̀gúsí tí mo sè sẹ́yìn òun leléyìí. Ọbẹ̀ náà ti ń rùn dáadáa, ó dẹ̀ ti tèsì dáadáa láì tí ì fi maggi sí àbí iyọ̀. Láàrin ìgbà tí a bá fi ń dúró, a máa gé ẹran wa sí bá a bá ṣe fẹ́. Mo nífẹ̀ẹ́ láti máa lo sísọ̀sì láti fi gé kan ẹran nítorí pé ó yára láti lò ju ọ̀bẹ lọ. Mo ti gé ẹsẹ̀ ẹran mi tán, mo ní láti ṣàn nù nítorí pé mo gbé jáde nínú yìnyín. Mo ti ṣan yìnyín ara ẹ̀ nù tán, mo máa dà sínú ọbẹ̀ náà. Mo ò fẹ́ kó mi dà sí ni mo ṣe ń dà sí díẹ̀díẹ̀. Ó yẹ kí n dà sínú asẹ́ kóró ni. Kí ní èròjà tẹ́ ń wò yìí? Èpo ẹja borí ni àti egungun ẹja borí tí mo lọ̀. Mo fẹ́ fi sí ọbẹ̀ náà láti fi jẹ́ kó rùn dáadáa. Màá kọ́kọ́ fomi gbóná sí i nítorí èrùpẹ̀ tó lè wà ń bẹ̀. A ó farabalẹ̀ yọ ọ́ nítorí òkúta àti yèèpẹ̀. Tá a bá ti yọ ọ́ tán, á fi ilẹ̀ kó sílẹ̀ díẹ̀. Á wá yọ omi ẹ̀. Omi ẹ̀ á lè lò fún nǹkan míì nítorí pé ata díndín ni mo fẹ́ dín. Mo ò nídìí omi ẹ̀ lénìí, bọ̀ màá fi ilẹ̀ láti lò níjọ́ mi. Mo ti jọ ní tí mo nílò lélẹ́yìí. Mo ti gé ọkàn, mo ti dà sí, mo ti gé imú, òun mo fẹ́ dà sí sí. Tá a bá ní àkíyèsí, á rí i pé mi ò tíì fi iyọ̀ àbí maggi sí ọbẹ̀ yìí. Mo fẹ́ fi iyọ̀ díẹ̀ sí ìsìn. Iyọ̀ tí mo fẹ́ lò lélẹ́yìí. Iyọ̀ náà kéré gan. Tẹ́ bá rí síbí náà, ẹ rí i pé síbí kékeré ni. Síbí kékeré pátápátá. Ìdí tí mo ṣe lò ó púpọ̀ ni pé shaki, abodi àti ẹsẹ̀ ẹran wọ́n lóòró lára tó pọ̀ gan. Ìdí àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, nínú gbogbo àwọn ẹran tí mò ń lò, kò sí èyí tí mo fi òróró dín bẹ̀. Kí má ṣaláì lo maggi rárá ni mo fẹ́ lo jumbo crayfish. Díẹ̀ náà ni mo lò. Mo ti da ẹran mi sí i. Ti dà gbogbo nǹkan tí mo fẹ́ dà sọ́bẹ̀ náà sí. Nítorí pọ́bẹ̀ náà kí mo fẹ́ fi òróró díẹ̀ sí. Ìdajì èyí tí mo lò tẹ́lẹ̀. A lè má fi òróró yẹn sí tá a bá fẹ́. Mo kàn fẹ́ kọ́bẹ̀ yẹn fi ṣàn díẹ̀ lórí kí n fi sí. A ó dé, a ó sì filẹ̀ fún ìṣẹ́jú 5 sí 10. Tá bá ti yí náà lọlẹ̀ tán. Alhamdulilayi Rabbil Alamin. Ata díndín ti jiná. Ní abala bí a ṣe ń ṣe ègbò lókàn. Àgbàdo tí ẹ rí yìí wọ́n ti wẹ̀, àgbàdo funfun wọ́n ti wẹ̀, wọ́n dẹ̀ ti bò. Kílò 2 ó dín díẹ̀ lélẹ̀. A bomi sí láti fi ṣànù láti fi lè yọ àwọn èyí tí ò bá da nínú ẹ̀ sọnù. A ṣànù bíi 5 sí 7. A rí pé omi ẹ̀ ti mọ́ dáadáa. A ó rẹ́ pẹ̀lú omi gbóná mọ́júmọ́. Ìbéèrè: ta ló mọ èyìnbó Egbo
kó sọ fún wa. Eléyìí ni ìbéèrè àkọ́kọ́. Bí ègbò mi ṣe rí leléyìí lẹ́yìn wákàtí méjì tí mo ti ń sè. Mo tún ní láti ṣe fún 30 ìṣẹ́jú sí i nítorí pé kò tíì rọ̀ tó. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ta ló mọ ìtumọ̀ pressure pot ní Yorùbá? Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ta ló mọ oúnjẹ ìlú tí ègbò jẹ́? Ègbò ti jiná o, ègbò rèé, ẹ̀wà rèé o. Tí a bá fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe ẹ̀wà, ẹ lọ wo amóhùnmáwòrán tí mo ṣe lórí bí a ti ṣe ń ṣe ẹ̀wà. Alhamdulillahi Rabbil Alamin. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Allah lórí àṣeyọrí èní. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aládùúró tì mí. Jazakumullahu khairan.